tá bá fẹ́ take a trade tá bá ti lọ sórí chart wa bóyá àpẹẹrẹ àti lọ sórí chart wa pé a fẹ́ take a trade tàbí wọ́n send a trading signal sí wa wọ́n wá ní pé okay o a rí trade kan ní orí GBP USD o ó yá o ẹ wọlé o okay o tẹ bá ní ká wọlé o kí ni kí a ṣe o ṣé ká rà ni o tàbí ká tà ni o okay o ẹ máa rà ni o rírà ni à ń rí bẹ́ẹ̀ o okay o ẹ ní ká rà àbí ọ̀dà o níbo ni ká ti rà ó yá o ẹ rà ní 1.3507 o ẹ ti mọ irinṣẹ́ tá máa ń lò fún rírà òun ni L tán kọ sí bí long èyí là máa lò fún láti calculate títà risk wà lórí títà so L yìí là máa lò tábà yìí tẹ long yìí long to yìí là máa lò tábà yìí tẹ àgbèsí ibi tí wọ́n ti ní ká rà bẹ́lẹ̀ yìí tábà ti gbèsè báyìí aṣọ ní apá òsì wa pókè o oye tá fẹ́ fi rà o ní 1.35080 bí la ká fi stop loss wá sí o bí àwọn ní ká fi stop loss wá sí bí 1.34900 àwa mú tools yìí àwa sùn lọ sí 1.34900 tábà ti gbèsè bẹ́lẹ̀ yìí wọ́n ní ká wọlé ní 1.35088 òun ní 1.34900 òun ní so kí ni máa kẹ̀ fún wa àwa lọ sórí irinṣẹ́ tó wà ń bí àwa lọ wo instrument irinṣẹ́ tó ní ká ọjà tó ní ká ti ṣe rírà níbi bíbá GBP USD chart ni tó bá yẹ pé euro ni change ẹ̀ sí euro ń bí tó bá yẹ pé fọ́nà pẹ̀lú tó bá yẹ pé euro lọ ní ká trade àtẹ euro USD select pé okay o euro USD ni a fẹ́ trade o select ẹ̀ ń bí tó bá yẹ pé GBP USD ní euro USD ṣe rí pé ò ní but ní orí ṣáàtì báyìí GBP USD ni wọ́n ní ká rà tàbí bóyá wọ́n ní ká tà èlé tí wọ́n ní ká ṣe ń bẹ̀ GBP USD ni àwa wá bí select pé okay o GBP USD òun ni wọ́n ní ká trade tẹ̀ síbẹ̀ bàbá yìí tẹ̀ síbẹ̀ bí léyìí kí ni ẹ̀ máa gbé jáde now wọ́n á máa béèrè pé deposit currency ṣé dọ́là ni a deposit nínú àkáǹtì wa tàbí náírà now abala tá a dé ni ẹ̀yin tẹ ní náírà tẹ̀ ti máa ní issue ẹ̀yin lè pẹ́ lọ sí náírà tí ìgbà tẹ̀ ń ṣe fẹ́ mú yín tẹ lọ sí náírà ẹ̀ nílè lórí iṣẹ́ yìí o la ṣe máa sọ ibi kẹ lọ sí dọ́là account nígbàgbẹ́ ni pé tiwa fẹ́ pọ̀ jù níbi ẹ̀ lè rí náírà bẹ́ẹ̀ dọ́là lẹ̀ máa rí tàbí euro tàbí pounds so dọ́là ni owó tó máa wà ní trading account yín tẹ bá fund pẹ̀lú náírà wọ́n á convert ẹ̀ sí dọ́là but tẹ bá lọ mú base currency yín as náírà wàhálà máa wà so ẹ ní láti change ẹ̀ sí dọ́là so tẹ bá ti choose bí dọ́là tán now níbi ẹ̀ máa rí stop loss pips àti account balance àti 1 pip size àti risk àti oye tẹ fẹ́ gbogbo ẹ̀ náà ṣe wá rí bíi pips ní but ẹ fẹ́ lo pips ẹ kàn fẹ́ tẹ pé stop loss price yín ibi tí wọ́n ti ní kẹ́ jáde ní stop loss tàbí tí market bá lọ ibi tó ti máa gbé yín jáde ìyẹn ní 1.34900 so ẹ wá padà wá sórí website yìí ẹ wá sọ pé switch to stop loss price ẹ gbé kọ́sọ̀ yín sórí ibi á fi yín lọ́pṣọ̀n pé switch to stop loss price tó bá di pé kọ́sọ̀ yín sí ibi tó bá di sọ pé switch to stop loss price ẹ wá tẹ switch to stop loss price ní máa tẹ̀ bílẹ̀ ẹ máa rí pé bíbí àá jẹ́ open price bíbí àá jẹ́ stop loss so bíbí ilẹ̀ máa tẹ stop loss price yín sí ẹ lọ sórí chart yín stop loss price yín bí is 1.34900 ẹ wá tẹ 1.34900 síbí 1.34900 now open price níbi náà ti ní kẹ́ wọlé ìyẹn ni entry ẹ wá lọ sí ibi kí ni entry yín 1.35083 1.35083 1.35083 ẹ wá tẹ̀ síbí pé entry yín ni o now account balance yín èlò wà nínú àkáǹtì yín tó bá jẹ́ $1000 ní ẹ tẹ̀ síbí tó bá jẹ́ pé $100 ní ẹ tẹ̀ síbí tó bá jẹ́ pé $10,000 ní ẹ tẹ̀ síbí oye tẹ́ bá ti ní sínú àkáǹtì lẹ máa tẹ̀ síbí ẹ wá tẹ̀ fún àpẹẹrẹ bá jẹ́ pé 1000 ní ẹ tẹ̀ síbí wọ́n wá ní pé risk ṣe risk yìí ẹ wá sọ pé èlò lẹ fẹ́ máa risk nínú àkáǹtì yín ṣe ní bíbí USD wà option pé USD wà bíbí percentage wà màá ní kẹ́ lo USD kẹ́ lè mọ oye tẹ́ fẹ́ lose tẹ́ bá ń trade nínú àkáǹtì yín bí a nu $1000 àkáǹtì yín ẹ fẹ́ risk $10 tàbí $20 ṣe ní percentage tó wà ń bí ẹ̀ẹ́jì sí USD ẹ tẹ̀ sí USD tí ẹ bá yí kúrò ní USD tó bá wà ní percentage yẹn tó mọ̀ sí pé percentage ratio ni ẹ ń wò kò ń ṣe money ratio so láti lè lo money ratio ẹ yí percentage yìí sí dollar ẹ yí sí USD tẹ́ bá ti yí sí USD yẹn tó mọ̀ sí pé ẹ fẹ́ mọ iye tẹ́ máa risk in times of money kò ń ṣe in times of percentage ó rọrùn láti mọ iye tẹ́ fẹ́ lose tàbí tẹ́ fẹ́ risk in times of money ju percentage lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ tẹ́ bá fẹ́ risk 10% of 1000 ẹ ṣì lè máa wò pé èlò ní 10% jẹ́ which ẹ ṣì lè máa calculate but time ti ń lọ tàbí stress ti wọnú ẹ̀ ẹ kàn sọ pé okay o dollar risk lẹ fẹ́ wò ẹ bá mú dollar ẹ wá sọ pé okay nínú $1000 yín o bóyá ẹ fẹ́ risk $50 ẹ wá tẹ̀ síbí tó bá yẹ pé 40 lẹ fẹ́ risk ẹ tẹ̀ síbí oye tẹ bá fẹ́ risk lẹ máa tẹ̀ ẹ tẹ̀ tó bá yẹ pé 50 lẹ fẹ́ risk ẹ tẹ̀ síbí ẹ wá sí ìsàlẹ̀ nbí ẹ wá tẹ calculate tó di pé tẹ calculate ẹ máa rí kinní kan bí tó jẹ́ pé wọ́n pè ní contract size unit per lot contract size unit per lot yìí sọ fún yín pé one standard lot size àti kọ́ yín one standard lot size nínú forex market ó ní 100,000 units ní 100,000 units ní so
ẹ wá tẹ calculate ń bí bá tẹ calculate ń bí báyìí á sọ fún yín tẹ máa risk nínú trade yẹn ẹ máa rí pé sọ fún yín pé lot size tẹ máa take fún yín is 0.273 tí ẹ bá fẹ́ risk kọjá $50 nínú àkáǹtì yín is 0.273 ṣẹ́rí òun ní lẹ́ máa trade so tẹ bá yẹ trade 0.273 ìtumọ̀ sí pé 5% lẹ́ ẹ̀ ń risk trade yẹn bá lọ against yín ṣẹ́rí that is all kò jù yẹn lọ so tẹ ẹ kíní yóò bá tí wàá yé yín mo ní fídíò tí mo ti ṣàlàyé ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ẹ lè wo link tí mo máa fi sábẹ́ fídíò yìí ní physical class mo ti ṣàlàyé ẹ̀ so ẹ wo fídíò yẹn dáadáa ilé àtúntàn mọ́lẹ̀ sí fún yín dáadáa so líǹkì irinṣẹ́ yìí náà màá fi sílẹ̀ nínú fídíò yìí àti nínú community wa ẹ ṣé so ṣá ní ìbéèrè àwa tá a bá ní ìbéèrè ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section tí ó bá ní àwọn nǹkan tí ò yé yín ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section tá a bá ní ìbéèrè jẹ́ kí n mọ̀ nínú comment section láti lè wá kàn sí wa ní orí WhatsApp tàbí Telegram láti wọlé fún ètò ẹ̀kọ́ ẹ jọ̀ọ́ ẹ ṣáàtì wa up ní orí WhatsApp tàbí Telegram +234 90 60 20 1255 ẹ ṣé.